Orúkọ mi ni Osatosin Adéjàre Osatosin, olórí ìsàfunfun Mọ̀nbele, òun ni mí. Sàdédé la gbọ́ pé bàbá wa ikú bàbá yèyí, Aláàfin igbákejì òrìṣà, wọ́n wájà, àwa bá wọn kẹ́dùn nínú ààfin. Kọ́lọ́run jẹ́ kọjọ́ jìnnà síra wọn, kọ́lọ́dùmarè kọjọ́ kí kọ́ bá wa dẹ̀lẹ̀ fún bàbá. Gbogbo iṣẹ́ rere tí wọ́n ṣe láyé kọ́ mọ̀ tọ̀ wọ́n lẹ́yìn, ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀ kọ́ mọ́ bàjẹ́, gbogbo àwa tán fi sílẹ̀ kíkú mọ́ pa wá mọ́ wọn lójú. Ibi tán dojúkọ kọ́lọ́dùmarè kọ́ yá fi wọn, kó mójú kúrò ní gbogbo ẹsẹ̀ kékeré, ẹsẹ̀ ńlá, èyí tí wọ́n sẹ̀ tí wọ́n mọ̀ pẹ́sẹ̀, èyí tí wọ́n mọ̀ tí wọ́n sẹ̀ pẹ́sẹ̀ ni kọ́lọ́dùmarè bá wa mójú kúrò. Gbogbo tán bá wà lè kà kẹ́sẹ̀ fún wọn kí iṣẹ́ rere wọn kó dí ẹsẹ̀ wọn, torí bàbá da wọn, da nílé wọn, da lóko wọn, da fáwọn olórìṣà wọn, ṣe gẹ́gẹ́ bó ti yẹ kán tó, bó ti yẹ kán ṣe fún àwọn olórìṣà wọn. Gbé wa jáde, wọn jẹ́ káyé mọ̀ wá. A dúpẹ́ lọ́wọ́ wọn. Irúnmọ̀lì ó gbé wọn, irúnmọ̀lì ò ní padà lẹ́yìn wọn. Àwọn ọmọ wọn ò ní mọ rámáyé la, gbogbo àwọn lọ́balọ́ba náà ò ní rámáyé la. Gbogbo ohun tí èèyàn ṣe lẹ́yìn ìgbà tí bàbá wa fi ayé sílẹ̀, ìgbẹ̀yìn wọn yóò mọ dùn láyé ni. Ìgbẹ̀yìn wọn ò ní kan, inú ààfin yóò ní dòro, inú ààfin yóò ní túká. Gbogbo àwọn ẹlẹ́sìn òrìṣà pátápátá a ní kọjú ìjà síra wa, àtonílé, àtolóko, àti gbogbo àwa tá à ń sin ẹ̀sìn àbáláyé, a ṣe pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Ẹ̀yin bàbá wa yóò wá dùn fún gbogbo wa, ẹ̀yin wọn ò ní bàjẹ́, yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀. Orúkọ mi ni Adéjàre Ẹgbẹ́ Tó Sìn, òrìṣà tó sìn, olórí ìsàfunfun. Kábíyèsí o, kábíyèsí o, ikú bàbá yèyí, ojú rẹ̀ dẹ̀ ni irí ọ̀dà o, ojú rẹ̀ dẹ̀ ni irí ọ̀dà o. Gbogbo ohun tó fi ilẹ̀ kò ní bàjẹ́, yóò máa dùn sí ni, yóò máa dùn sí ni o. Gbogbo ọmọ tó tẹnu bí àtẹ tó tì líbí, kò sẹ́ni tí ó yàn kú lẹ́yìn rẹ̀. Ọmọ tó wá máa ṣe ju bó o ṣe wà lóde ayé lu àmọ́ àrí ọmọ gbé ọ̀gá ni. O ò ní relẹ̀ láíláí, kábíyèsí o. Àtàdá ikú bàbá yèyí, ọ̀run re rẹ o, ọ̀run re rẹ o, ọ̀dọ̀wọ́ rẹ o. Bá ní ṣe àsòrìṣà yìí mọ́jì ọ bàjẹ́, bó o ti ń ṣe lójú rẹ yọ wá tán máa dáa jù bẹ́ẹ̀ lọ. Ká máa fòrùn rẹ sásọdọ́jú alẹ́ ni, ká máa fòrùn rẹ sásọdọ́jú alẹ́ ni. Ọ̀dọ̀wọ́ rẹ ikú bàbá yèyí, pójú rẹ wá ti dáa, mọ́jẹ̀yìn rẹ ọ bàjẹ́. Gbogbo àwọn ọmọ tó ń kó jẹ́ dàpọ̀ mọ́ gbàgbé wa o. Nínú àsòrìṣà jẹ́ àrí tí a ṣe mọ́jì àpẹ̀dé. Gbogbo ohun tó fi lẹ̀ jẹ́ ọmọ ọ̀dùn sí ni. Kó ládùn ládùn là á sọ̀rọ̀ yín, ládùn ládùn ni kí wọ́n bí wọ́n ṣe ń sọ̀rọ̀ rẹ̀ ládùn ládùn. Nígbà tó ti wà ń bẹ́, nígbà tó wá tún síráyì, kó o wá tún máa dùn jù bẹ́ẹ̀ lọ ni. Káwo olóòṣà ká mọ rí tí a ṣe ń bẹ́ẹ̀, kí wọ́n mọ̀ wípé Aláàfin tẹ̀lé wa, kò padà lẹ́yìn wa. Má padà lẹ́yìn ìwà àtàdá ikú bàbá yèyí o. Láti àkórí lọ kí ìjọ olóòṣà ọmọ kún ni, kẹ́yìn rí ọmọ dùn ni, kí ìkọ́ ọmọ sẹ́nì kọ̀ọ̀kan, kọ́mọ sàwọn Ayaba, kọ́mọ sàwọn Ọ̀yọ́ méjì, kọ́mọ ṣe gbogbo àwọn olóòṣà lápapọ̀. Gbogbo ẹni tí bá wà nífẹ̀ẹ́ rẹ lójú rẹ, ikú bàbá yèyí, kọ́ wá tó máa nífẹ̀ẹ́ rẹ lẹ́yìn rẹ náà ni. Gbogbo ẹnu ẹ̀gbọ́n ẹnu rẹ̀, ìrúnmalẹ̀ kọ́ má jì ọ́ ràn wá, ká mọ̀ ọ́ máa rí tí a ṣe ni. Kẹ́yìn rí ọ da, èmi ò sádárà. Àdúrà tí gbogbo wa ṣe fún ọ yìí yóò sì máa rí bẹ́ẹ̀, yóò sì máa ṣe bẹ́ẹ̀. Lọ́lá bàbá tó bí ọ, lọ́lá àyá tó bí ọ, lọ́lá gbogbo ohun tó filẹ̀ yóò máa dùn ni. Kò ní bàjẹ́ o, láṣẹ ìrúnmalẹ̀ bẹ́ẹ̀ ni ó rí, yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀. Agbóṣà tó gbé mi níyàwó bàbá arúgbó tí ò ní yá lè fè yí ṣàṣe mọ. Agbóṣà tó gbé mi níyàwó bàbá arúgbó, ọkọ mi má máa jẹ ajíya. Agbóṣà ní kọ́. Thank you.
to pe ni ka wa ri bo se ri baba jo le pe ni ma ko ni ka mo ko ntira so pe ka min ji balin oda alat surafatiha rijalun fazalu wal jibalu jibal non lo ma ye oke to je pe awon ti ko le sibe ti n lo gbe be ti won wo le ti won wa won eyan won ni ye sugbon gba to ya awon ku ni ori oke un oke yen o si ku nbi owa be na ni ilu Oyo kolon ti oba ilu Oyo je nje ti alaafin ti je ko ma ba ilu Oyo je leyin won won gbianju aba won dupe odo Olorun aba won dupe odo Olorun aba won dupe odo Olorun won gun oko ofurufu won wo oko oju omi won sare nlele Olorun o fi ku won sibe won a ku sowo awon omo won aba won dupe odo Olorun Olorun sa ba ni ke won ba ti ran ti alaafin kile won ti abade emi fu I'm a rich Alaafin. That one, that's it. By the way, I'm leaving. Silly, I love that one. You come on, no, call Jesus. Or I don't you back to Sam. Yes, I'm better on the cook. Where I want to repay a lot of Yoba. I'm better. What can you? Amen.